ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí tẹ́ ẹ ti ń gbọ́ mi Ọlájídé Olúrántí Ìdáláre lorúkọ mi. Ẹ tún káàbọ̀ sórí ètò ni ètò tá a pè ní ìrì òwúrọ̀ níbi tí ogunlọ́gọ̀ ènìyàn tó ti ń gba ìdáǹdè tó ti ń gba ìṣẹ́gun tí ìyanu ńláńlá tó ti ń dé báyìí àwọn ènìyàn nílẹ̀ yìí lókè òkun ní gbogbo àgbálá ayé náà ti ń wo ètò yìí tí àánú ṣe ń ṣẹlẹ̀ sí wọn. Òmíràn tún ti dé lówùúrọ̀ yìí o, bẹ́ẹ̀ ni òmíràn tó ti sọ̀kalẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ti wà níkàlẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ àṣẹ ìdáhàndó àsáyé yín, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run náà tún ti wà ńkàlẹ̀ láti ti rán ẹ̀mí òkùnkùn jáde kúrò ní sàkání wa. Apostle Dr. SMO Mustapha JP Bàbá Ṣebí Ọba pẹ̀lú Prophetess Eunice Mustapha Màmá Ṣebí Ọba. Bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ́ǹtẹ́ ti gbọ́ wa tọkàntọkàn, mo gbàdúrà ìyanu tòní, ìdáǹdè tòní, ìṣẹ́gun tòní, ẹ̀yin gangan lẹ́ni lórúkọ Jésù. Máa gbọ́ ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà, ilé ni mo wà, ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́, bàbá máa kú iṣẹ́ o. Ọlọ́run ṣe bí ọba tó ń dábìrà wo bó ṣe ń wòran. O lè gbé sókè fọ́tọ́hún. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, lẹ̀kùn àánú máa ṣí fún ọ. Ire àti àánú máa tọ̀ lẹ́yìn. Torí pé Olúwa ní irunṣẹ́ àgùntàn rẹ, ìwọ kì í ṣàlẹ́ ni ó tó dára. Ó mú ọ dùbúlẹ̀ nínú pápá ọkọ̀ tútù. Nítorí náà òróró Ọlọ́run láti ọ̀run wá ni mo dà sí ọ lórí ní orúkọ Jésù. Ago rẹ á kó àkọwọ́ sílẹ̀. Ìlérí ọ̀run á ṣe fún ọ. Wà á ṣe bí ọba. Orí pé àwọn ọmọ kẹ̀ní ló máa ń ṣe aláìní ebi, a máa pa àwọn àwọn tó bá fẹ́ Olúwa. Wọn ò ní ṣaláìní tó dára, nítorí pé wọ́n fẹ́ Olúwa tó dẹ̀ sí àfẹ́rí ẹ̀ ní kùtùkùtù òwúrọ̀. Lórúkọ Jésù, ohun tó dára máa jẹ́ tiẹ̀. Wà á rí àánú gbà. Jésù Olúwa wa. Fire for fire. Fire for fire ni ẹ fi ṣe. Gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó àtàgbègbè ẹ̀ Ògùn pẹ̀lú Mòwe àti ti ọwọ́ Ọlọ́run darí Apostle SMO Mustapha JP Bàbá Ṣebí Ọba fún ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta alágbàyípo 3 days marathon prayer nínú ìrìn àjò àwẹ̀ àtàdúrà 50 days tí Ọlọ́run pàṣẹ fún Bàbá Ṣebí Ọba tó lọ lọ́wọ́ o. Fire for fire láti ọjọ́ Wednesday 17th to Friday 19th February ni ẹ̀mí Ọlọ́run alààyè nínú ayé Apostle SMO Mustapha JP Bàbá Ṣebí Ọba yóò fi máa dáná sun gbogbo ayé onípojúpo èèyàn bí ìṣòro rẹ tó jẹ́ ṣùwà láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní rí mọ́. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórí ẹ̀mí ni ó pẹ̀lú Bàbá Ṣebí Ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Gbogbo wákàtí làdúrà yóò máa lọ pẹ̀lú ìṣòro láṣálẹ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Garden Church Church Ṣebí Ọba Horizon Complex Lagos Ibadan Expressway Lufu Apeta Bus Stop Orílẹ̀ Ìgbẹ̀yìn Mòwe Ogun State. Lẹ́yìn àdúrà lágbàyípo ọlọ́jọ́ mẹ́ta yìí iná máa palẹ̀ ogun ayé rẹ mọ́. Wàá Ṣebí Ọba. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára àṣẹ tí ò yí padà ẹ bá gbàgbọ́ ni kò sàmí mo pàṣẹ lórúkọ Jésù. Ọwọ́ ọ̀tá lára rẹ kò gbiná lórúkọ Jésù. Wà á láṣeyọrí. Jésù Olúwa wa. A ti wà ní abala àlàbá yìí. Ìránṣẹ́ yìí wọ́n lálàá obìnrin ni wọ́n. Wọ́n ní lójú àlá àwọn pé àwọn rí wípé àwọn dé abẹ́ bíríjì kan. Bẹ́ẹ̀ ni wọ́n bá àwọn màálù ń bẹ̀. Èyí dúdú kan á wà ń bẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí lé àwọn lé yẹn pọ̀. Ẹni tó bá ti bá á fi ìwo rẹ̀ gun. Tó bá ti gun ìyẹn kú nìyẹn. Bẹ́ẹ̀ ló ń lé òun. Ó dẹ̀ ń gun ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbogbo àwọn tó bá ti gun wọ́n kú nìyẹn. Àwọn ìgbà tó dọ́dọ̀ òun ó dẹ̀ fi kíní yẹn gún òun ní inú. Bó ti fi gún òun ní inú ó ní ó sì gbé òun ojú òun sí inú igbó. Ó lóun dẹ̀ di orí ẹ̀ mú yẹn ìwo ẹ̀. Ó lóun wá tọ̀nù ìwo yẹn títí òun fi tọ̀nù ẹ̀ dé inú ẹrọ̀fọ̀. Màálù yẹn dẹ̀ kú. Ó ní bó ṣe kú tóun wá dìde báyìí tóun jáde sọ́nà. Mọ̀mọ́ kan wá sọ pé ó mà kú oríire.
gbogbo awon ti malu e ba ti kan akanpa lo ma nkan won iwo ku orire ti o kan iwo pa sugbon ma gba bi pe o ni enu lo ti kan ohun o ni bo se nsoro lowo lowo ohun wa le oko ohun o ti gbo pa o de ti gbo po itumo ala re ni yi malu dudu to ri yi to nle o to ba ti ri malu loju ala to ba sanra to joko jeje pelu suru ibokun ne abi to ba nlo jeje neti e ibokun ne amo to ba ri malu to ba nle o loju ala otaki koro niyan tumo si agaga to waje to dudu agbara okunkun kan be to mo kan won ni akanpa ni ile yin ma gbo ko je pe won ku ohun akoko ni pe teyan ba ku loju ala number 1 won le ti pogo e number 2 teyan ba ku loju ala o le je ile omo e ni won paku oni nrunru ni awon kan be ni yen ma wa laye but won ti pa ni apasaye tori pe won ti pa kankan laye elomi alohun sun loju ala won yin ban siun sugbon ohun ku loju ala ohun wa taji para soju aye won ti pa kankan laye iru awon be won ni lo wole ala o ki se lasan o te ba npe ala ni ala lasan tori pe itumo re oye lo se nse be now igba to ti wa kan iwo ni inu iyen ni wi pe o ti affect inu e but nisisiyi won ti segun e ala yen so fun o pe o ti segun e ogun la lo se ni aye e now o wa gbadura bayi o ka san wan ni gba mesan si unu omi wa de mumi na wa de se be fun ojo mesan leyin ojo kesan lo mura oyun ma de tori pe o ti segun ogun ya de wole loruko Jesu amen o gbadura gbogbo en ba gbo to gbagbo ogun ti n ja ninu aye eyen ogun yen wole loruko Jesu amen arakunrin kan kin sare brief eleye arakunrin lohun laala olohun ri pe ohun duro o de ri pe were kan be ni waju ohun now bo se wa ni waju e be ni ohun wa de lati koja nbe je bo se nlo ori pe were na dide ohun wa do sodo ore okan o fowo gba ohun o de koja lo itumo e ni wi pe oku kan be to duro ti o te jo duro sugbon ni gba to ti dide to lo yen to tele o iyen ni pe o fe dabi ogun ayan le sugbon o pada koja e o lo nti o ba ti e lo niyen ohun lati se isipo pada ibi to n gbe yen kuro nbe ko lo sibome tori pe ogun do ti o bo wa sure fun gbe ton gbo mi gbogbo to toju ala wole eje Jesu pa e loruko Jesu amen wa ara nu ba amen Jesu oluwa wa amen happy glory se bi oba ni si oni wa ibi ni si oni wa olorun to po ni pa ati agbara eyin omo ologo te mura sile ami yin ko ma ni itumo ma gbagbe ororo ni owo re to ma fi anoint ara loni to po ni ojo Monday oro nla fe jade be ni ase ma tele ta lo gbo mi to gbagbo mo kede loruko Oluwa eni to da aye ati orun mo wi fun o pe aye re ma fohun amen ni oruko Oluwa aye re ma fohun amen wa ra nu gba amen Jesu Oluwa wa amen gbo ti bele wi o ni ibukun ni fun eni to gbekele Oluwa ibukun ni fun eni ti gbekele re to wa ninu Oluwa ti gbekele re ba wa ninu Oluwa Oluwa fokan si o de ma se yanu gbo mi awon eyan kan be to je wi pe so ri Olorun ta nsin kiki yanu ni kiki yanu patapata ko de si ti o le se o setan lati da Olorun bi iwo ba ti gbagbo igbagbo nikan o se pataki ninu aye e mi fe ko ma gba oro to ba ti enu mi jade saye e loni mi fe ko ma gbagbo mo fe pase fun o o gbodo ni ase yori kan lo se yi to ba ti dawole kankan o gbodo ni kan yo nla to dawole lo se yi eyin ti se bi oba esami o bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa eni ti emi duro anu ma fon laye e amen mo ti enu mi bo eje Jesu mo wi gege bi wole Olorun alaye mo ni aye re ma fo lo amen akuni kan be ninu bibeli koro ara e pe ara o gbagbo ninu Olorun Nehemiah loruko e gbogbo itan e lo wa ninu iwe Nehemiah ma yen koni kankan na kun di o kun
o je agboti ni waju oba ni ile ajoji na o wa decide o penu na kan re pe o di Jerusalem o fe mo ki so di ile baba e o ki so di adugo bi Jerusalem se to kede kan penu pe o fe tu o di Jerusalem o fe tu mo ise nla ni e ki en kan ko ni penu be ko wa je eru lasan lasan agboti ni waju oba don so be ipinu okan ati babo re ni pe won de ma se o wa di ojo kan o n gbo ti ni e waju oba kabeza kini se o okunrin o inu re odo le ni kini toju re faro ah oloju won faro bo oloju o se ni faro nigbati le baba o ti ada horo kilo fe kin se fun o o de ba kabeza soro ko fun laye ko lo ni o je mo ipe ma yen o de ko odi yen bi ogun se po to ma kan wa nbe won pe sabalati ekeje je to pia awon mejeji won yo lenu won fe ko sasiyori o de bori won awon meji yen oku o but ma yen o se asiyori e gbo mi eyin te ni gboya bi ni himaya e sa mi ni oruko oluwa o ya lo sasiyori amen tolo ba fe ko le fun o tolo ba fe ran olowo to ba fe da olohun ko di gba to lagun lo titi bukun olohun lo mu ni la life la la kun je ki so kini kan fo so orile to tin ko lati 2 3 years 4 years 5 years to ti pari e olohun idasi ni bo lo ba dasi itare ma yi pada ma kan testimony e to so fun mi lana oh my god laari o se meji to wa si program ta jo gbadura o de gbagbo ninu olorun laarin 2 weeks lai ni owo lowo lai ni owo lowo olo de bu yo saye o de ko elede linted won ti fe da panu e laarin jo melo laarin 2 weeks 15 days ki lo n fi olorun pe bi olorun ba da soro e iran lowo orun so kale wa ni contract yo yo mo npa e ti o seri won de pele lowo e gbo mi bi iwo ba gbagbo ani ni ose ise en to pade ta nu adede saye loruko jesus o ya lo pade amen ah en kan na so fun mi eri e oni agbara oni daddy o ti wa leko for many years but ko se kini o konile sugbon ni gbato lohun o da lohun en kan so so de ra ile to oh my god to what it 10 million o de bolo fe o tun promise e pe won to ba kole na ki lo n fi olohun pe iran lowo oke mo so nipa e ni oruko oluwa bi o se n do mi loni iran lowo ma je ti e loruko jesu amen e ma gbo eri yen ma kuro fa no sondo you are lacked in him e gbo mi eni kan gbo mi loni to de ma pe mi to ma so fun mi pe baba mo fe kaye o gbo eri mi o n gbo mi bayi mo kede saye lose yi ibuko to gba pate to ma change story e loruko jesus o ya lo pate amen o mo pọlọ lagbara ni bibeli pe ti oluwa ni ile ati ekun re aye ati awon to tedu sinu re o fi di re sole lori okun o wa gbe kare awon esun mi ti o ba gbagbo mo wi fun o bayi ile to ko le si ile igbalode loruko jesus orun ko gba fun loruko jesus amen bi oro se n jade re taye awon yen da tan ni testimony oro ina ni ala anu kan be to tin wo kaakiri to ti pade mo jade bi wo lati so tele a so tele ni mo fe ran jade lori kiki ko gbagbo ni bi oluwa ti n be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo amen afi ko se bi oba o tori mi o ni gba ko ma se bi eru awa ninu awe ati adura ala dota ojo hon lo ni e oluwa to palase fun mi pe lati ojo Wednesday ko di marathon hey marathon prayers fun ojo meta gbako ojo wo ni Wednesday Thursday and Friday on the 17th 18th and 19th ose ta wa ni o ma ni agbara mo we lati pade ta ti jo gbadura be ni gbogbo ebi o ba wa to ba ti ba wa gba kankan nu awe yi ojo meta yo lati observe we Wednesday any as Wednesday ma bere ojo yen gangan ni as Wednesday awo goji ojo to ni gbagbo o bere ni beni o ni tuma oluwa wi pe ka wa ni marathon a ma wa ni gbagadua
adura yen ma ni agbara ti boluwa to tin gbo mi ase tin be ninu ose ti oluwa sokale ni mo ran jade gbogbo eni ko ma je yan laye loruko jesu loju eni yen gogogo wa dide loruko jesu amen tori oju ayo tan lo ni niyan eni yen gan ma sa bojo ni o tori pe ase le mi o fi soro mo de mo polo to ran mi nise to pe mi to yan mi o lati mark e fun e lo se loruko jesu o ma korin ayo amen wa korin ayo amen tani gbogbo ti ona tani yu aye re lenu tani nda olamu tani lo ni dide tani so fo po ni jeyan tani won ran si o tin gbogbo ti aye re mo duro bi woli loruko jesu orun ma pa lenu mo amen orun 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 pa lenu mo amen gbodo jeyan ile gbodo se fun o nje orun en be lowo re mo ran oro sinu ororo yen cha purinda la o shataba bi oluwa tin be ti emi re wa ne waju oluwa eni ti emi duro ase anu ko wo no ro yen lo amen se agbara ma se lo amen wa de se bi o amen be ni yori amen jesu oluwa wa amen engineer eri meje jara kunrin yen ti mo gba sile ti mo fenu ba yen ba n gbe wole e je ka gbo lenu won kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe Laja wani a eri o dede mara o ma gbe baba mi olohun to po ni pa ti agbara eyin ni olohun e gba ope wa loruko jesu ami jesu oluwa ma bo wa iyanula je ko ma sele si ami jesu gbe to gboro ri to gbagbo olohun ti mo npe ti mo se ni osan ati ni oru o ma ya o lenu
ìlérí ọ̀run á ṣe fún yín ìlérí ọ̀run parí ẹ̀ kẹ máa ṣe bí ọba lọ. God bless you, sir. Amen, sir. Ẹni ẹni ẹ̀rí tẹ́ fẹ́ sọ fún wa. Bẹ́ẹ̀ni, sir. Kí lorúkọ yín, sir? Orúkọ mi ni Ọládiméjì Abidin. Láti ọjọ́. Láti ọjọ́ nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ni. Kí ni Tolúwa ṣe fún yín? Tolúwa ṣe ni pé ọjọ́ Sunday jẹ̀ẹ́dógún mo wá sí church. Ẹ̀mí Ọlọ́run pé kí n wá kankan kí n lọ fún dádì. Mo sá wọ náà wọ́n ní ọ̀sán náà. Mo sá bẹ̀ wọ́n gbà kọ̀rọ̀ mo lọ fún wọn. Gbàtí màá fi dé ilé ọ̀gá mi kan ti pè pé ìṣẹ́ ìlú ọkọ̀ mọ́kọ́sọ́ ní 20,000 owó mọ́tò sí mi. Gbàtọ́ gbàtọ́ 20,000 kan gbàtí ó di ìjọ kejì mo ní mo ti wá ọ̀bọ̀ ẹ mọ̀ ti sẹ́ndì owó díẹ̀ sí mi. Wọ́n ní bí èbò káàlì 5,000,000 wọ́n là ní 5,000,000. Wọ́n là lérí wọ́n lè ra kó lè lórí fẹ́ẹ́ tí wọ́n bẹ́lẹ̀ àwọn sẹ́ni gbàtí ó darọ́ mọ́dé wọ́n sẹ́ndì 4,000,000 sí mi. Four million. Wow. So gbàtí mo wá dé kò tí mo ti lọ ra mo àwùgbá gbogbo owó ìṣe mi nínú tán ni mo wá sẹ́ndì 800 sí àwọn ọmọọṣẹ́ mi nílé pé kí wọ́n gbà wọ́ àdéhùn sọ tẹ́lẹ̀ pé a fẹ́ kọ́lé síwájú ta mi pélé tí mo ń gbé wọn dáa kó àwọn ọ̀lẹ́wọ̀n àwọn ẹ̀dá káwọn èèyàn ọmọdé bẹ́ẹ̀ bó kéré gbàtí mo àfi dé àwọn ọmọ ti fi owó wọn ti bẹ̀rẹ̀ foundation owó olówó ọjà tí wọ́n ti kọ́ ilé ti dé lẹ́ntù wọ́n ti kọ́ lẹ́ntù wọ́n ti di lókù báyìí. Mi ò sí ilé wọ́n tàn sí ẹ lọ ni. Wow, mo gbàdúrà lórúkọ Olúwa. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere yìí lórúkọ Jésù ti náà sáájú o máa parí ẹ̀ lórúkọ Jésù. Níwọ̀n ìgbà tí ẹ̀yin gbàgbọ́ pé tẹ́ ẹ bá fúrúgbìn yín pé Ọlọ́run ó bùkún fún yín tọ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù ìbùkún yẹn kò ní dáwọ́ dúró. Connection tẹ́ fi débi ńlá lórúkọ Jésù ọ̀run fún yín lónìí. Gbogbo ẹ Mami, sáré wá gba ìgbàlá rẹ̀ ooo kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù ó máa rógòlò. Amen. Ibi tí ayé dé ògo rẹ mọ́ lórúkọ Jésù ọ̀run lọbẹ̀ ó yá kó lọ tú sílẹ̀. Amen. Ẹ̀mí mímọ́ ó ní mo pè sọ̀kalẹ̀ sí lórí ògo rẹ lórúkọ Jésù ó máa rógò rẹ lò. Amen. Sáré pariwo Olúwa èmi ọmọ ológo rèé jẹ́ kí n rógò mi lọ sọ́dàdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ ayérayé o. Ìwọ ògo mi padà wálé wá jọba. Ìwọ ògo mi padà wálé wá jọba. Ògo wúrọ̀ kó má ṣe dàsán mọ́ mi lọ́wọ́. Ògo ọ̀sán o kó má ṣe dàsán lẹ́ o. Ìwọ ògo mi padà wálé wá jọba. Ìwọ ògo mi padà wálé wá jọba. Ìwọ ògo mi padà wálé wá jọba. Ògo wúrọ̀ kó má ṣe dọ̀sán mọ́ mi lọ́wọ́. Ògo ọ̀sán o kó má ṣe dọ̀sán lẹ́ o. Ìwọ ògo mi padà wálé wá jọba. Sáré pariwo níbo ni wọ́n dé ògo mi mọ́. Olúwa lọ́bẹ̀ kó lọ tú sílẹ̀ fún mi sọ́dàdúrà. Orúkọ Jésù ayérayé o níbo ni alágbára dé ògo mi mọ́. Níbo ni wọ́n dé ògo ọkọ mi mọ́. Níbo ni wọ́n dé ògo ọmọ mi mọ́. Olúwa lọ́bẹ̀ lọ́bọ̀ mi tú sílẹ̀. Ó yẹ lọ tú sílẹ̀. Ní orúkọ Jésù ti tolú ọwọ́. Àwọn alágbára kan ń bẹ nílé bàbá rẹ̀. Wọ́n ń bẹ nílé ìyá rẹ̀. Alákíkanjú alágbára tó ń bẹ nílé bàbá rẹ̀ tó ń bẹ nílé ìyá rẹ̀. Lórúkọ Jésù ikú pa wọ́n. Gbogbo alágbára tó ní onírógòlò mọ̀mọ́ sàmí dáadáa. Alágbára tó ní onírógòlò bàbá lórúkọ Jésù ọ̀run ta láfà. Sọ́lẹ̀ pariwo níbo ni ògo mi wà. Èmi ọmọ ológo rèé mo dé láti lo ògo mi. Olúwa gbogbo mi fún mi ẹ sọ́dàdúrà. Lórúkọ Jésù èmi mímọ́ ayérayé èmi ọmọ ológo rèé. Olúwa gbogbo mi fún mi. Níbi tí ògo rẹ ti sírú ọmọ ẹlẹ́ran rẹ ń jẹgun ọmọ aláṣọ rẹ ń wà kìsà mọ̀mọ́ rámi ṣe gbogbo alágbára tó ń fi ògo rẹ gbá bọ́ọ̀lù lórúkọ Jésù
ọrun ta won lofa amen ibi ti won ri ogo re mo ina lobe ati ara mo ran yin ni seri wakati ati owo yi ọrun lobe loruko jesu oye ko gbogbo re fun amen ọrun mi meje to lagbara se pelu ifosoke alagbara eto je kikoju nile baba re nile iya re to ni oni rogolo loruko jesu ọrun ri won bole amen agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de kogun fagbara re han lori mi kida baba mi ati olorun mi alase laye ati lo to yi pada eni ti agbara kankan o le doju ko mo wi ni oruko re gbogbo en to gbagbe je ko so mi loruko jesu leko anu si fun o amen wa de se bi oba amen jesu oluwa wa amen je ki apere agbo yen wa lowo e o ma ya oru yen si mimo bo de mo polo ma da soro e loruko jesu amen o gbodo ri anu gba eyin omo ologun emura o dede da fun eniyan oro to ba njade ase ni iye awon to ba de gbagbo itan won gbodo yi pada loruko jesu wa ri yanu amen mo ni wa ri yanu amen wa ri yanu amen laaro ilagbara olorun na go mesan a ma wa ne amalete ni bi so awon elede yen a wa nbe eyin te wa lagbegbe yen e ja pade nbe laaro ya jo gbadura loruko jesu iyanu asele amen ago mesan si ago mewa wakati kan pere la ma lo nbe lati fi gbadura loruko jesu tinu tati wa ri anuba amen ki yo le si canceling ni one ki yo le si canceling lone nitori awon program lala ti o wa ni waju wa loruko jesu yanu asele amen mo laaro la awa ni apata ipade pataki o wa nbe loruko jesu yanu asele amen ki gbogbo ijo apata pe aku ajodo ana o loruko jesu yanu asele amen wa di ola a jo pade be ni fresh anointing ni ise agbara gboro sele loruko jesu yanu sele amen lagbara olorun iso oru apete e ta fi ma bere odun ta ma se ni monday meje one to ma pe mefa awon to wa nbe lose to koja won ri nto lohun se one ma tun le mo ma wa nbe a jo gbadura loruko jesu te na sati ayore o ma te olowo amen ya pade nbe to ba di wednesday hey ele se pataki pupo a ma pade ni mowe ni ojo wednesday sugbon ka to lo mo ma se program agbara se bi oba ni ilu ibadan ni agbara olorun ma se ko to di pe a lo ta ba ti pari ni agumo kanla mo nlo si mowe sugbon program a ti bere ni mowe la agun mewa titi di agun meta ni ojo wednesday ma ba won lenu e to ba di ale wednesday na bakan na agun mewa si agun meta idaji ba se program yen niyan to ba tun di aro ojo thursday a bere ni mewa a pari e meta ni osan a to bere mewa ni asale a pari e ni meta idaji be la ti ma se titi di aro friday gbo mi dada gbogbo ide taye ba fi di o loruko jesu o ni ri mo lai lai loruko amen oro e gbodo dayo amen wa se bi oba amen o ba nbo lati bi ona ibadan lati sagam lati be okuta to ba ti de bi abe bridge sagam ye ma lo te ba ti ni bi iseju marun si meje e kan ma wo owo otun to ba ti n wo owo otun yen wa ti ri signboard nla kan won ko warehouse to let sara iyen to bi gan oga to ba ti n koja e wa ti ri won ko se bi oba nikan won ri mole sibe wa to koja yen bi opona maybe meji wa to kan imiran to ba ti kan the second one yen ma match break e to e po wo moto ni wa so fun moto pe o ti debi to nlo wa ti ri big signboard to won ko se bi oba si wa duro sibe to ba ti nde be wa ti e ti ba won asobode nbe awon eleto abo won anawo si ibi ta ti se program fun e ni egbe titi nbe to ba wa nbo lati ona Eko yen to ba nbo lati eyin te ba nbo lati Eko to ba ti de redeem wa koja redeem die laarin seju meji to ba ti koja redeem wa ti ri the first time bo won ko se bi oba sibe wa te slow to ba ti ri keji so fun pe to ba ye po wo moto ni so fun moto ko ti debi to nlo wa ti ri big signboard yen ni titi nbe wa ti ma wo ibi to nlo
won ko sibe se bi oba kan ya ibe yen gangan ni ya no wa to ba drive kan drive in be wa ti disa board yen be wa de ba won leto abo nbe won adari yin sibe boss se bi oba e o gba loju titi nbe iwo to ba wo moto kan ko sinu moto yen won gbe e wole e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro mo so fun o pe owo agbara olorun o ma gbe o soke loruko jesu amen wa ri anugba amen kon number e sile fun ebe adura ati ibere 0704178019 send the message to relay 0808208888 loruko jesu wa ri anugba amen tolorun ba fi si olokan lati se oko fun ise iranse yi abi lati so si die ko number e sile 3032670285 Mustafa Solomon Moses do ma gbejade ni First Bank loruko Oluwa bi o tin se yi Olorun ti mo se ni osan ati ni oru o ma ara anu saye amen eyin olojo ibi oni atete se wedding anniversary mo gbadura owo Olorun ati agbara re loruko Jesus o ma be owo amen iyanu ma se laye amen wa ri anu gba amen lo bi apere igbagbo mo ya si mimo oro yen mo kan oro atun sinu e ati eje Jesu sinu re ase ojurere ati anu ase ira lowo ojiji owo olorun to kun fun anu o ma wo oruko Jesu amen mo pe olorun abo mo pe olorun abo mo pe olorun abo o ma dabo bo oruko Jesu amen o ni fi ona pe gbo amen o ni fi gbo pe ona amen o lo re amen o bo re amen o se ya pe o loruko mo la se pe o amen ko ni fo bo se nwole amen ko ni fo bo se njade amen ko ni fo omo re amen ko ni fo ise re amen ko ni fo aye re amen wa le ri ayo amen o de ti ri be ko le yi pada amen Jesu oluwa wa amen owo so ya bayi fo so ya bayi so pe ebe gogo le ri ko mo so fun yin mo leto tun ni onara ni o bade be ni iyanu te ti gba isegun to ti je tin anu te ti rigba okunkun ko ni gba mo yin lowo e tun wa fe mo ni iriri olorun lore kore awon foran yi e fe ma wo ni gba ku gba ni gba gbogbo ati ni bikibi yohu ke wa ko so meji te se lori ate ti Facebook eyin ke wa baba sebi oba prayers link te ba ti wari e like e share e comment e je kawon eyan ri gbo lori YouTube awon foran lori sirisi awon eri wa to mi gbogbo agbaye titi eyin na le ni dani ohun te se ope meji te ba ti dori YouTube e te baba sebi oba TV e subscribe te ba ti subscribe ogba baba ti gbe video mi wa notification yin ago yen ma dun to ba ti dun video tuntun ti jade niyan bakan na ewe ibomi te tun le ti ba pade lori TV wa te ba ni application yen lowo e ri pe ni dani o se koko o se pataki awon eyan o kin fi nsere e lo si Google Play Store se bi oba royal TV te ba ti download re 24 hours awon eto to ni mi si olorun ninu e ma wo e ri ayo to nbe nbe eyin no ma ri e fi ma mo pe looto looto lo olorun se bi oba nse iyanu oro ola tun ni ojo mi ta tun pade lori eto alagbara ni iri owuro la gogo marun abo owuro titi di agogo mefa owuro ni olorun ma nawo agbara to ma nawo agbara re safefe to si n baye niyan pade pelu igboya pelu idinu pelu ayo atalafia ni e ma so fun awon eniyan pe emi gangan le ri kan.